ọ̀kan lára àwọn ọ̀gá ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers (NURTW) ti ìpínlẹ̀ Èkó, Alhaji Abdulganiy Ayinde Oyedepo, ẹni tí gbogbo ayé mọ̀ sí Koko Zaria, ó mà tún ti ju òkò ọ̀rọ̀ ó ti fọgbẹ́ jùkù ọ̀rọ̀ sí ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ onímọ́tò NURTW lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún Alhaji Musiliu Ayinde Akinsanya, ẹni tí gbogbo ayé mọ̀ sí MC Olúọmọ Olúùlú One tàbí Ayédáadé, tó sì jẹ́ kó di mímọ̀ wípé olórí ẹgbẹ́ onímọ́tò NURTW ìpínlẹ̀ Èkó lásìkò ìyẹn Alhaji Mustapha Adékúnlé, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sego, wípé ó yàtọ̀ pátápátá sí Alhaji Musiliu Ayinde Akinsanya, àti wípé gbogbo nǹkan tí MC Olúọmọ tí ò ṣe òun ni Sego ló ti ń ṣe fún àwọn lásìkò tí ìyẹn di ọ̀gá ẹgbẹ́ onímọ́tò ìpínlẹ̀ Èkó. Nínú ọ̀rọ̀ tí ẹ rántí wípé ó ti ṣe díẹ̀ tí èdè àìyedè tó ti ṣẹlẹ̀ láàrin Koko Zaria tó jẹ́ ọlọ́wọ̀ ọ̀tún MC Olúọmọ àti MC Olúọmọ, tó sì jẹ́ pé níṣe ni Koko Zaria ló kúrò lẹ́yìn MC Olúọmọ lójijì tó sá lọ sẹ́yìn Mustapha Sego, Koko tí òun àti Musiliu Ayinde MC Olúọmọ tí àárín wọn tí ò gún régé, tó sì jẹ́ pé eléyìí ó mà jẹ́ kàyéfì fún ọ̀pọ̀ èèyàn, nítorí pé bí wọ́n bá ń sọ ọlọ́wọ̀ ọ̀tún MC Olúọmọ, Koko Zaria ní kò sì síbi tí MC Olúọmọ ń lọ láyé ìgbà kan tí àárín wọn fi gún régé tí ò ṣe Koko Zaria náà máa bá lọ́wọ́ ọ̀tún ẹ̀ tí wọ́n jọ ń lọ. Ṣá o, bí Koko Zaria bó ṣe wá yí bíríkítí tó yí kúrò lẹ́yìn MC Olúọmọ bọ́ sẹ́yìn Sego, ni ló sì ń ya àwọn èèyàn lẹ́nu. Ṣùgbọ́n bó ṣe di ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ yìí, ó ní Koko Zaria ló mà tún ju òkò ọ̀rọ̀ ránṣẹ́, bó tilẹ̀ jẹ́ pé kò dárúkọ MC Olúọmọ, ṣùgbọ́n tí ọ̀pọ̀ èèyàn mọ̀ pé MC Olúọmọ ló ń dọ́gbọ́n ju bọ́ǹbù ọ̀rọ̀ sí nígbà tí Sego tí ó pín àwọn mọ́tò bọ̀kùà tó pín fún Koko Zaria àti àwọn ọ̀gá ẹgbẹ́ onímọ́tò ìpínlẹ̀ Èkó, àwọn bíi Abu Stainless, àwọn bíi Talos Kibo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ló tún fún àwọn ọmọ ẹgbẹ́ onímọ́tò míì náà ní oríṣiríṣi ẹ̀bùn ní ọjọ́ náà. Gbàrà tí Koko Zaria tó gba kọ́kọ́rọ́ mọ́tò tiẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní máa tú àṣírí ńlá nípa MC Olúọmọ àti Sego. Ó ní Sego yàtọ̀ sí ẹni tí ó wà nípò tẹ́lẹ̀, ìyẹn tí kò dárúkọ MC Olúọmọ tí gbogbo èèyàn mọ̀ pé MC Olúọmọ ló kúrò nípò fún Sego. Ó ní ní báyìí, ó ní Sego ó ní owó ẹgbẹ́ àwọn ó ná fáwọn ọmọ ẹgbẹ́ ni, ó ní kò máa fi owó àwọn kó aṣẹ́wó tàbí kó máa ná fún àwọn òṣèré tíátà, tó sì ní ìgbà Sego ó tu àwọn lára, ẹni wo àwọn fi ń fi gbogbo agbára àwọn làwọn fi ń ṣàtìlẹ́yìn fún un, tó sì jẹ́ pé àṣírí tí Koko Zaria tó tú nípa MC Olúọmọ àti Sego yìí ló ti di ariwo ńlá.